bí ayé bá fẹ́ parẹ́ ó yẹ kí ẹ̀dá ó fura o. bẹ́ẹ̀ni. bí àtúbọ̀tán ayé bá ń bọ̀ ó yẹ kí ẹ̀dá ó mọ̀. bẹ́ẹ̀ni. ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílé bàbá Ibiro lánàá òun ló mú mi pàṣàmọ̀ yó. ó tiẹ̀ jẹ́ pé bàbá wọn ó ti dàgbà sínú ìwà ìkà tó ń wù yìí ǹjẹ́ ó wá yẹ káwọn ọmọ jíní jíjẹ ayé wọn káwọn náà tún renu ìwà ìkà yìí níbi táyé dé yìí. ọ̀rẹ́ mi ọ̀pẹ́ bí ṣé o mọ̀ pé bí ológìnní bá ya ọ̀nà tán á sì fi inú igbó á fi ṣí ọ̀dẹ̀dẹ̀. wo ọ̀rọ̀ bàbá Ibiro àtàwọn ọmọ ẹ̀ yìí ṣó tún wá yẹ kó jẹ́ odidi olóyè ọ̀tún ìwọ́n sọ̀dọ̀ gẹ̀dẹ̀. èmi Ayíbíró kò lọ́sọmọ́dì gbàgbọ́n lọ́wọ́ mojú èmi kò ṣòro àbárá rẹ̀ kókó bí ọ̀tá. ọ̀dà náà. lé wọn ò bá.